Ayalaya mi o, Jẹ̀lílà ayalaya mi o. Ọmọ Bọ́láńlé máa ṣèyàn gidi gan, òun ní fọdún yìí ṣàṣeyọrí. Olóyè Àjọkẹ́ Adé Jẹ̀lílà lọ́lọ́jọ́ bí o. Kò pẹ́ láyé kò sì rere ọmọ jẹ́ o. Níbí o, aya ló sọjú o, Jẹ̀lílà ní sọdún o. Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ̀ tí mo kọ sáni lọ́lọ́jọ́ bí o. Ọkọ rẹ̀ màmá lórí wípé o, ẹ̀mí á ṣe olólùfẹ́. Bá ọ̀ká lájọ kọ́ Jẹ̀lílà olórí Jẹ̀lílà tí wọ́n máa Bọ́láńlé Àjọkẹ́ Adé mọ̀rìnbà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ọmọ kún mi o. Aya Olúsọjí ni mò ń pè tọ̀tọ̀tọ̀ onílọ́jọ́ pin rẹ̀. Àṣeyí sàmọ́dún ọ̀dọ́ ṣọ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe. Ọ̀nà sádùn bàdàn jẹ́ lọ́lá ọlọ́wọ́n bá ìgbà rẹ̀ tí wọ́n wà lọ́wọ́n níjó tẹ́. Màmá Ọlámi pọ̀ sí Dáfídì o. Màmá Deborah Ọlámi tàn sí. Màmá Dáníẹ́lì Ọlámi ò tán. Mi báwọn ọmọ rẹ̀ ní olóríire ọmọ ni wọ́n ṣe. Ọkọ ló wá rán mi wá lò ó. Ọkọ rẹ̀ Sọjí Ọládé púpọ̀ o. Ọmọ Ìgbẹ̀mọ̀ Èkìtì kétì olókè méje takọtabo lórí ara wọn. Ìlú ní wá kó lólùfẹ́ òun. Ó pàkéré àgbáyé dákun bá ń káyà mi. Ìfẹ́ ayé mi màmá àwọn ọmọ mi. Ó pé mo mójú ròkú mo mójú rọ̀ṣà. Mi ò màmá rẹ̀ ní bí olólùfẹ́ mi. Àjọkẹ́ ìlọdílé bàbá rẹ̀. Ọmọ wọn ní Ìṣẹ̀yìn Orò Ìṣẹ̀yìn Orò ọmọ ẹbẹ̀ dí ilé mọ́kọ. Ọ̀sàlàsálà ni wọ́n ti tún àlejò bomi kó máa fúnjẹ lọ. Ibi ewé ti ń járí ikẹ́ tí àgbàdo tó jẹ́ tọ́pà bọ̀dí. Ẹ̀rí bẹ́ẹ̀ bá fi aṣọ àtàtà tó kójú lówó lẹ̀ Yorùbá o. Ẹ kọrí sí Ìṣẹ̀yìn ibẹ̀ ni wọ́n ti ń hùn gidi nínú aṣọ. Àwọn ọlọ́mọ orò ti ń jó ọmọ orò tí yọ ṣẹṣẹṣẹ. Ìṣẹ̀yìn Orò ọmọ ẹbẹ̀ dí ilé mọ́kọ. Olórí Jẹ̀lílà tù o. Ó ti sọdún èyí ká tún jọ péjú ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la pẹ̀lú dẹ̀ra ní pẹ̀lá èkún tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Ìwà àtọkọ rẹ̀ ọba lóṣòyìn pọ̀ èṣù wá níyà yín títí láéláé. Ijó àjùmọ̀jò kò ní díjó wọ nìkan ló jágo. Àṣeyìn sàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe òye. Mo pé tán bá níta ní ọ̀kan rèwì ládẹ́kan. Mo pọ́lá mi lẹ́kàn lèmi jẹ́. Ibrahim Idris àtàrà yẹn fẹ́. Akẹ́rẹ́ àgbáyé. Àgbọ̀n tún pọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa kan òkú ọlọ́rọ̀ ọmọ yàrá. Olóyè Àjọkẹ́ Adé Jẹ̀lílà lọ́lọ́jọ́ bí o. Kò pẹ́ láyé kò sì rere ọmọ jẹ́ o. Níbí o, aya ló sọjú o, Jẹ̀lílà ní sọdún o. Ìṣẹ̀yìn Orò ọmọ ẹbẹ̀ tí mo kọ sáni lọ́lọ́jọ́ bí o. Ọkọ rẹ̀ màmá lórí wípé o, ẹ̀mí á ṣe olólùfẹ́.